And your new wo sa bi o se ye ka ye ri ko la ye se ri sister jesus to bo bi o se ye ka ye ri ko la ye ri ojo ojumo le se npo si aye ndori kodi le kan si e wo tori e se ngori ase lojojumo aye ma do bi ri ko amana te amana Bomi sa. Wo, brother Habakkuk, e ba mi si bibeli. Mo fe ki o ye yin. O si se. E ma ma si si. Se e mo bi ti mo fe si ni. Emi wa jo n sise papo ni sa. Wala de. Oya, e pa bibeli de. E gbe le. Adua yen lo se koko bayi. Oya, mo fe ke e gba adua. E ma pariwo. Eni Oluwa. Sister Jesus to bo seri apere wipe ijo nwonu aye nwonu ijo ohun lo du nwaju mi brother Titus sir ki le wo wa sinu pade aduwa aso ni sir aso lele ni mimo ni ode leyin o tun wa jesu ko to yellow se yellow je aso igbala kati e so wi pe iwaju ile asewu lati waasu fun yin te fi gba jesu so wa ye ke gbe iwa nu aye wa sinu ijo te le fi kale senu enu na le kati e ni pe Titus loruko yin so ye ki apa aso yin ijo te ja e wo be se roolu e oda awon adua ati awe ti mo ni wi pe ke ma gba se ti ra wole ah sir ale mo be bere sir e se ma bere awe lale yeah, brother Habakkuk. Sister Ori Ofe, won fe bere adura ti awe lale. Leyin to jeun aro ton je to so tan. Abajo te kunle kuna bi eru ile. E wo kun bi school bag omode. Sister Comfort, ti bon man so wi pe esin waju ni teyin wo sare. Nda ti o fi lush o su mi o. Awon o ti e wesin egbe sare. Awa te ba nu igbagbo lo je ke e ma wu sa. E wo wa, e wo mi. E wo bi mo se fit agbara adua ni ati awe e wa wo omo igbala e wo brother Habakkuk e wo nkan e wo nti soko to ku won yoro ni o da ki eyan yoro ni ti ara ko wa nikan ni ti emi ju pe pe gbogbo nkan to ye ki eyan lo nu emi o ti ko si kun lo amo Olorun yo ran wa lowo amen mi o renu shadow an Olorun yo amen bo mi sa mo fe ke edu o daada e wa gba adua ẹni Olúwa mo ṣe yẹ kí ayé rí kọ lórí kò tẹ wa lọ́rùn bàbá ó yá sọ̀kalẹ̀ wá ṣe ìdájọ́ àdúrà ó bẹ́ẹ̀ ó yá sọ̀kalẹ̀ ṣe ìdájọ́ kalẹ̀ sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ kalẹ̀ kalẹ̀ lẹ̀ lẹ̀ kalẹ̀ Jésù Olúwa wa. Oluwa dupe baba yin o agbe oga e se baba ma sai sai e se baba brother Titus sir o ye gba adua ase ka gba fun wa baba wa tin be lorun baba wa tin be dining ni eyin brother Habakkuk dere e gba adua to nina ninu se fun ore ofe te fun mi sir Oluwa ṣe fun pade adura yi baba gba ope o. Ani Jesu. Awa agutan rere pelu ewure kan. Baba ṣanu wa ko. Ani Jesu. Ewure kan to wa laarin iwe Eledumare. Baba ṣanu fun ni. Ani Jesu. Lo pa wa lo. Ani Jesu. Oluwa wa. Amen. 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 Oluwa Jesu. Ese haleluya. Haleluya. Ese haleluya. Haleluya. Ese haleluya.